on social media ó máa lọ sí rural area a sọ pé òun lọ bá wọn gbowó ń bẹ̀ òun feed àwọn ẹ mọ̀ bí Genesis ṣe máa ń ṣe lòun náà máa ń ṣe but òun máa ń lọ sáwọn Ìjẹ̀bú Abẹ́òkúta Kwara State adìkẹ́ máa dáwó àwa sọ pé òun lọ ń fáwọn tí ò lówó yẹn àti ìrànyàn kò lọ fún lówó kò fún àwọn èèyàn tá a sọ pé kó fún lówó lóyàn ẹ ṣe sí jábẹ bọ́n máa kí èèyàn mi ni ẹ bá mi type Katsina tí ò lè ẹ bá mi type Katsina tí ò lè Katsina tí ò lè ẹ mi ṣe máa fún yín ní kéèsì Katsina tí yẹn ó lọ ń gba owó àwọn diaspora náà ní tájẹ́tì Katsina tí ó máa ṣe live video àwọn ará diaspora ló máa ń wò ó àbí kò yẹ yín Katsina tí tẹ bá ti fún lówó àwọn èèyàn máa ń send owó sàkáǹtì ẹ̀ live kò ní wá dárúkọ owó yẹn tẹ bá bí pé ẹ dá bí 1 million fún ó kàn lè fún ọ 100,000 òun ló máa lè tó kù so please ẹ má dáwó sínú kinní ẹ̀ mọ́ mo ní ẹ tó send gbogbo information sí mi nípa ẹ̀ tó send owó sí tó lù wọ́n jìbìtì ẹ bá mi tẹ Katsina tí ó lè Katsina tí ó lè Church Genesis ló ń lọ ó lè lòun náà thank you Jabeb Genesis ló train ẹ he is trained by Genesis Katsina tí ó lè ọmọ jẹnẹrẹ́pù ni o Katsina tí ó lè jẹnẹ kirikiri Oníkòyí of Ìkòyí prison Oníkòyí of Ìkòyí prison our market olórí burúkú ṣọ́ọ̀tì fún ẹ ló jẹ láàárọ̀ yìí wọ́n á fẹ́ inú ẹ̀ pa nínú prison.